emi na ni adigun ko loko ti mo je olopun ola o ma ji fojo gugu da bi egin ebi gangan la la gbo ba gangan la soro gugu te fe ti mara baba mi ran mi sia mo ran mi si wa ninu iwe ju a lori ke logun ese keji de logun titi de ese ogun ibe baba mi ti ran mi si wa baba mi ni ki salaye awon kankan ti o le mo iya fun wa kini baba mi so ninu iwe ju anu ori ke logun ese keji de logun ikokan de logun atese ogun baba mi ni nitori na bi aye ba korira yin won ti korira mi saaju ewo won le korira yin pelu oro enu yin won le ma gba ti yin pelu oro te nso won le ma wa sile ijose yin kan so bi oro yin o ti leju ewo e ma je kinu yin o baje won se be fun Jesu Oluwa wa omo odo si tobi ju Oluwa elo abi ewo e fi anle ewo won ti ko le yin o se ri bi eyin ba je meji pere to ba bu eran je oda ju 32 ti o kun ran je ti o ma se je lo ke se yin pe ke ru opo nu ojo oda ke ru opo nu ojo to to sugba ke se dandan bọlọrun ba ran o si million eyan to ba je pe ogoji eyan lo ran o si en ji se to Oluwa ran o sa won ogoji mu ogoji to fi ri Olorun na ni o beere lo re ori ba se to na ni ti fo olori bi aye ba wa binu yin nitori nto se to ba si je pe lori o toro Olorun lo wa ah wo mo wo be o ma ti korira baba wa e ta n te ni mo ti ko re saaju wa n ti baba nso nu ku mo ba korira yin e mo pe ti korira Jesu na si waju kini di tori bi e yin ki se ti aye te ba je taye ni mo ba fe yin sugbon e se taye ni iwo mo ri pe won feran re en tori pe won mo wi pe o ni te na lo mu ti o ni te na se jibiti won mo wi pe o ni te le awon lo odoko ibi ti e korira re nu a je godo ni an ti wo ni kunra won dabi mo ti da ti fojo elomi gaworan eni titi e ti jona lo fe ko na mo ti ehun mo je mo ko na mo wo ma ba korira re iwo sa fi iwo mo korira won mo korira won ife ni baba mi iwo mo korira won ti e iwo sa mo se ko se nse gege bi oro olorun ni to to ba ti je oro olorun ni o n tele wo iwo o da be nkan le je nkan to gbaju gbaja ko ma se tewo gba lowo olorun baba mi ke se dandan ko tewo ko gbaju gbaja ke se dandan gbaju gbaja ko ka fi de jobo orun o ti yo bi won ba korira re won ti korira baba mi si waju tori pe se ti aye nto fanu nto fanu tori pe se taye ni to ba je taye ni onu oni korira re wo bi won na ba mu tini ti won ni korira re elomi bo ma re ba nso ogun o pe ju ko ma re lo so si lo be ni won fi olonu male ni won fi olonu male bo me elomi ba ndoko o pe won ju ko ma re lo so si lo tori pe taye ni won iwo isi se taye idinu won wa mo wo ke o ke ti poju kinikan ise ba kusi wa je kini ni awon ba kusi kan be eyan ba mu ti e ba yo fe lilu ye tori yo pa tori pe ise taye ni lo je won o korira re ogbo iwo mo wa darapo mo won mo darapo mo won ma se ba aye kegbe ma ba ran kegbe o mo di to fu wa nu aye baba mi salaye di te fi ise te fu to fu wa nu aye ni bi lati iwo ta ti gbala ko le bi fun gbala elomi ni iwo ta agbo ti gba Jesu lo wa to gbala ni la ba ti lo so gba ka wa ru o le dide fun gbala elomi bo se jenu tori to ba je pe taye ni onu won ba tewo gba o baba mi nitori bi aye ki se taye emi ti yanyin se taye o e se idinu ti aye fi korira yi to ba je taye ni wa ni ha won ni korira wa ajo ma bo sa ni ajo ma bo gugu e ni ajo ma jeje ku je ni o sa ni ajo ma gbe bo ni ajo ma ta tete ajo ma mu siga ajo ma mu bo ni ajo ma mu ti ni idinu ti aye ti won fi korira wa tori pe ase ni an ti nse so iwo na ni esin ti o ba re nikan to ba ri bi omo to mo ba nwuwa ti oda ti ko ni tewo na lorun abo omo ni ko mo ba mu ko ba nwuwa paale ko ni ti olorun ni to fanu aye na nto nse ote won lorun ni to nse ota aye lorun idinu taye fi korira re iwo wa mo fuju be wo mo fe gan fese be tele mo fuju be riran bi aye ba korira re to ba sa mo pe ti won se nti e o ba ife baba mi ti nbe lorun o ti tan en to ba ran ni se la be wa be we ni aje fun so ti yo yi se taye baba mi kan ku asaye ni idinu taye fi korira re wa baba mi e wa ran ti oro ti mo so pe omo odo ki to bi ju Oluwa re lo omo odo ki to bi ju Oluwa re lo ku won ba ti se inu ni business mi iyo Jesu Oluwa la won se inu ni business eyin na omo odo to bi ju Oluwa re lo bi won ba ti se inu ni business si Jesu Oluwa la won o se sawa na a wa fi sosun a e pinra ni tori baba mi na o fi sosun ni mo ba n ba wa yawo ni ban ja tori bi ta wa n lo ti won ba pa oro mi mo iyo oro Jesu Oluwa ni won o pa oro ti yin na mo sugbon tori pe won o pa oro Oluwa mo idire ti won o fi pa oro ti yin na mo so ti ye ti won ba pa oro baba mi ti n be lorun mo won o ba pa oro ti yin na mo aisi taye.
ìdínú tí a fi kórira wa ìdínú tí a fi kórira wa torí ọ̀rọ̀ tá à ń sọ kò bá ayé mú ìwọ náà wà sókè wọn mọ mutí ó ní wọn mọ ságìrì ẹ mú inú wọn ò ní dùn ọmọ tó bá ti ní kéèyàn mọ mutí tó bá ilé wàásù fún ọlọ́tì kan wípé ọmọ mutí ó ti sẹ èèyàn tó pọ̀ ẹni àkọ́kọ́ àwọn ọ̀rẹ́ rẹ̀ tí a jọ mọ mutí a ti máa ra ọtí fún bá délé ọtí ó ti sẹ wọn iye ọlọ́tì tí máa ra ọtí lọ́dọ̀ rẹ̀ ó ti sẹ ẹ́ wọ́n wà mọ bínú sí ọ tó bá léèyàn kan ní sàṣẹwó kọ́ mọ sàṣẹwó àmọ́ kọ́ tọ́ máa rẹ̀ wọ́n mọ bínú sí ọ ẹ ẹ̀sọ́ ti yí ọ èèyàn wá sọ́ọ̀sì ó gbé obè wá sọ́ọ̀sì ọwọ́ wàásù obè tó bá gbé wá sọ́ọ̀sì ọ wàásù ọkọ̀ ayé ẹ̀ fún jésù inú ọkọ rẹ̀ ò ní dùn sí ọ sọ ti yí ọ ìdíjẹ́ fi ń bínú nù ìdíjẹ́ fi ń bínú nù táwọn orílẹ̀-èdè fi ń bínú táwọn ọba ayé náà fi kóra wọn jọ ìdíjẹ́ fi ń bínú nù ìwọ wá fi sọ́sùn ibi tó ń lọ ni ọkọ̀ jù sí má jẹ́ kẹ́nì kankan má jẹ́ kọ́ wa yí ọ̀hún wà padà ojú ò ní tí ọ mọ́ra tí o ọkàn wà nù ayé ni o èsì táyé wọ́n sì lè kórira rẹ̀ wọ́n ti kórira bàbá mi náà ṣáájú tó ti yé ojú ò ní tí wa èmi náà ni àdìgún nǹkan ló kọ tí mọ̀jẹ́ olókùn ọ̀la wọ́n máa yí fọjọ́ gbogbo dáa bíi èmi gángan lásán gbogbo tẹ̀fẹ̀ ti mọ̀ràn èmi ni ọ̀dà o.